ẹni ọ̀wọ̀ Jeremiah Olúwafẹ́mi àbí Òkìkíọlá ẹ bá wọ́n káwọn yẹn náà. Mo kí wa ní orúkọ Olúwa yóò sì dára fún wa, ìlérí ayọ̀ ó ṣẹ fún wa, orílẹ̀-èdè yóò tù wá lára, àti orílẹ̀-èdè tẹ́ ẹ ti ń gbọ́ mi ìfọ̀kànbalẹ̀ lẹ máa ní. Ilé-iṣẹ́ tó jẹ́ tó interview mi lọ́wọ́ yìí náà ẹ̀yin náà láyé já ẹ ò nípa nínú ayé. Bàbá ọ̀la ni ààrẹ tuntun Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu Jàgàbá ń bọ̀gùn ọmọ olódòdẹ Àkànbí ọmọ ìyálọ́jà ọ̀la náà máa gbọ́ pàṣẹ gẹ́gẹ́ bí ààrẹ ní ọjọ́ Monday òní Saturday ọjọ́ Monday máa gbọ́ gẹ́gẹ́ bí ààrẹ tuntun lórílẹ̀‐èdè yìí. Kí ni Ọlọ́run fi hàn yín nípa Monday àti ọjọ́ ọ̀la Nàìjíríà? Ohun gbogbo máa wà ní dáradára and nípa torílẹ̀‐èdè Nàìjíríà máa dà. Olùgbèjà àwọn mẹ̀kúnnù ní ààrẹ yẹn máa padà jẹ fún wa. Ó máa jẹ́ ìdáhùn sí àdúrà gbogbo àwọn ènìyàn. Ṣùgbọ́n lójú gbogbo ayé lénìí, lójú àwọn kan ó lè dàbí gbogbo yá Nàìjíríà tó ń lọ sóko ìyà. Rárá o ẹni tí Ọlọ́run ní ètò láti lò fún orílẹ̀-èdè Nàìjíríà ni. So bẹ́nikẹ́ni bá sọ pé ibi ló wà ń bẹ̀ Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. So ká fọkànbalẹ̀ ká máa jó ká máa yọ̀. Ẹ jẹ́ àfọkànbalẹ̀ ká jẹ́ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ kí Sátánì kó má manipulate wọn. So àwọn tó wá ń sọ pé ọ̀túnla ò ní wáyé bàbá náà ó máa wọ̀n ní péjọba fún. Wọ́n sọ bẹ́ẹ̀ náà pé bó ò ní wáyé. So wọ́n sọ pé bó ò ní wáyé ìbò jẹ́ padà wáyé. So ohun gbogbo wà ní ọwọ́ Ọlọ́run. Ìgbàgbọ́ tiwa ni pé ó máa wáyé ó jẹ́ máa ṣe ń ṣe. Gẹ́gẹ́ bí ìjísọ́ náà sà kí lẹ fẹ́ sọ fún ààrẹ tuntun ìmọ̀ràn lẹ fẹ́ gbà wọ́n? Nǹkan tèmi fẹ́ gbà wọ́n nímọ̀ràn lélẹ́yìí ni pé kó bá débẹ̀ kó má dojú ti àwọn mẹ̀kúnnù. Kó rí pé Ọlọ́run fún ara ẹ̀ ló fi wọ́n síbẹ̀ kì í ṣe ìbò. Kó rí pé ètò Ọlọ́run fún ayé wọn láti ìgbà èwe ni láti débẹ̀. Tó bá jẹ́ débẹ̀ kẹjẹrẹ kó rántí àwọn tó wà nílẹ̀ kó má jẹ́ pé ìṣèjọba àwọn ará òkè nìkan àǹdẹ̀kọ́ jọ kó má ṣe jẹ́ kí ìjà ẹ̀sìn kó má jẹ́ kó wáyé, kó má jẹ́ kí Nàìjíríà kó di ìlú ẹlẹ́sìn kan, kó fún wa ní òmìnira ẹ̀sìn kí gbogbo èèyàn ráyè sin Ọlọ́run bó ti tọ́ àti bó ṣe yẹ. Ẹ ṣe gan sà. Àwọn kan wà tó ń pé òkè òkun ló wà tó ń gbọ́ yín báyìí. Ṣé tó dẹ̀ ń fèsì àwọn ìṣòro? Ṣé tó bá fẹ́ pè yín àti pé ẹ̀ tí ìdárúkọ ìjọ yín gangan fún wa àdúgbò tẹ́ wà tó bá fẹ́ pè